Dingy Mirror TV. Ìrèké Oníbùdó. Ìrèké Oníbùdó. Báyìí ni ọkùnrin náà sọ fún mi, ó sì fà mí lé ọkùnrin alákìísà nì lọ́wọ́. Ó ní kí ó mú mi wá ojú ọ̀nà, òun náà sì ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo tó dé ojú ọ̀nà ni mo tó béèrè bí ọkùnrin tí ó ń mú mi lọ náà ti ṣe dé ibi tí mo bá a. Ó sì wí fún mi pé mímú ni àwọn tí ó mú mi mú òun náà. Èyí ni àwọn ẹ̀dá rúgúdú wọn ni tí wọ́n ní ojú kọ̀ọ̀kan ní iwájú wọn. Nígbà tí a já ojú ọ̀nà tán, mo ṣe bí ọkùnrin alákìísà náà máa padà ní, ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀. Ó kọjú sí ọ̀nà ibi tí mò ń bá lọ, a sì jọ ń rìn lọ. A rìn títí a fi dé ìyànà oko tiwa tí mo yà, ṣùgbọ́n òun kọjá síwájú. Nígbà tí bàbá mi rí mi, ó yà á lẹ́nu púpọ̀ nítorí odò kúnré kọjá, kò sì ní èrò pé mo lè wá sí oko rárá. Nígbà tí mo kó tí mo rò fún un bí mo ti ṣe rí àwọn rúgúdú gbogbo tí wọ́n lé mi títí tí wọ́n mú mi wọ inú igbó lọ títí mo fi lọ bá abàmì ẹ̀dá kan láàrin igbó, ẹnu túbọ̀ yá, ẹ̀rù sì bà á. Ó wí fún mi pé kí n ṣe ẹnu mi jẹ́jẹ́, kí n má máa ro ọ̀ràn náà kiri, àti wípé kì í ṣe ohun gbogbo tí ọmọdé bá rí ni ó ń fi ẹnu rẹ̀ sọ. Inú mi dùn pé àgbàdo tútù gbó gan ni mo dé oko, mo sì jẹ àgbàdo tó bẹ́ẹ̀ tí ó fi jẹ́ wípé ibi tí mo bá ń yàgbẹ́ sí báyìí gbangba ni mò ń wo ẹyọ àgbàdo. Oko dùn nígbà tí mò ń sọ̀rọ̀ yìí. Ara àwọn ohun ọ̀gbìn tutù níní. Iṣu ti lọ́mú ẹ̀yá, iṣu ti bòrúrú, ewé lárí gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀, ẹ̀fọ́ tẹ̀tẹ̀ rí gbògágbògá, ògùnmọ́ rí gbẹ̀gẹ̀gbẹ̀gẹ̀, elégédé yọwọ́ ṣaraṣara, ewé ọ̀sùn rí gbàràgàdà gbàràgàdà, ọ̀ọ́yọ́ dúdú mìrìnmìrìn, akèǹgbéfà bó ilẹ̀, olú sì bẹ̀rẹ̀ sí í hù lára àwọn òkú igi. Àkókò pàtàkì ni èyí ní oko bàbá mi. Lẹ́yìn ìgbà tí èmi náà jẹun tán, mo wọ igbó ẹ̀bìtì lọ. Nígbà tí ó di ojú alẹ́, mo padà wá sí àbá wa. Mo lọ sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi àgbà ọkùnrin tí ó jẹ́ ọmọ ìyá bàbá mi. Mo wí fún un pé mò ń fẹ́ dẹ tàkúté. Ó sì gbé ọ̀kan fún mi. Mo gbé e lọ sí inú oko wa ní inú àgbàdo. Mo dẹ ẹ́ sí ojú ọ̀nà àwọn ọ̀yà tí ń jẹ àgbàdo wa. Nígbà tí ó di òwúrọ̀ ọjọ́ kejì, tàkúté náà kò ré, nítorí bí ó tilẹ̀ jẹ́ pé àwọn ọ̀yà wá pa àgbàdo, wọn kò rìn sí ojú tàkúté mi. Ṣùgbọ́n nígbà tí ó di òwúrọ̀ ọjọ́ kẹta tí mo lọ wò ó, mo rí i pé ó ti ré, ó ti mú ọ̀yà ní apá, ó ti gé apá ọ̀yà, ẹranko náà sì ti gbé kùkùté ìyókù lọ. Àwọn ẹ̀bìtì mi ti bẹ̀rẹ̀ sí í pa eku ní ọjọ́ kejì tí mo ti dẹ wọ́n. Èyí tí mo sì dẹ sí èbè àlà ní etí oko kòkó wa pa ọ̀kẹ́rẹ́ ní ọjọ́ kẹta. Nígbà tí ó di ọjọ́ kẹrin tí mo ti dé oko, ní ọ̀kan nínú àwọn ọdẹ tí ń bẹ lóko wá pa àgbọ̀nrín kan ní inú oko. Ó sì gbé e wá sí abà
ó kún ó sì fún àwa tí a jẹ́ ọmọdé ní ọ̀pọ̀lọpọ̀ ìjàǹjà ẹran tí a sun jẹ, ṣùgbọ́n ó fún àwọn àgbà ní ẹran tí ó pọ̀ ju tiwa lọ. Èyí tí ó fi fún bàbá mi pọ̀ ju ti gbogbo àwọn tí a jọ ń gbé àbà, nítorí bàbá mi ni olórí oko wa. Ṣùgbọ́n ó dùn mí láti sọ pé nǹkan kan ṣẹlẹ̀ sí mi lọ́jọ́ yìí tí ó dùn mí gidigidi. Ibi tí mo ti ń ti odò bọ̀, mo fọ́ akèǹgbè, ṣùgbọ́n bàbá mi kò bá mi wí púpọ̀. Ó ní kì í ṣe bẹ́ẹ̀ àti wípé ó ṣèṣì ni, ṣùgbọ́n ó kìlọ̀ fún mi pé n kò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́, àti wípé ọjọ́ tí n bá tún ṣe bẹ́ẹ̀ òun ó nà mí. Bẹ́ẹ̀ ni mo sá gbádùn oko náà títí ó fi di pé mo padà wá sí ilé. Ìgbà tí a fi máa wá ilé, odò tí ó wà lọ́nà oko wa ti fà díẹ̀. Wọ́n ti ṣe afárá lé e lórí. Orí afárá náà ni a sì bá kọjá nígbà tí à ń bọ̀. Ṣùgbọ́n kí ni ìgbẹ̀yìn ẹni tí mo rí lọ́nà oko tí ó fi ọ̀pá kàn mí lórí? Láti ọjọ́ tí mo ti rí i, n kò tún fi ojú bà á mọ́ di bí mo ti ń sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n mò ń rí i lójú àlá. Wọ́n sì sọ bí mo ti ṣe ń bá a pàdé lójú àlá mi. Lẹ́ẹ̀kínní, mo rí i gẹ́gẹ́ bí ó ti rí gan-an lọ́jọ́ tí mo rí i lọ́nà oko, ṣùgbọ́n kò mú ọ̀pá lọ́wọ́. Mo sì rí ìyẹ́ ní apá rẹ̀. Ó súnmọ́ mi, ó gbé mi lé èjìká rẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí í fò lọ. Nígbà tí ó pẹ́, ó gbé mi lọ sí òkè tó bẹ́ẹ̀ tí mo bẹ̀rẹ̀ sí í rò wípé mo ti kọjá sàkání ibi tí ayé wà, àti wípé mo ti ń súnmọ́ agbègbè òde ọ̀run. Nígbà tí ó ṣe, ó dúró sí òfurufú. Èmi náà wà ní èjìká rẹ̀. Ó ní kí n wo ilẹ̀, mo sì wò ó. Ó béèrè ohun tí mo rí. Mo sì wí fún un pé n kò rí nǹkan kan, àti wípé gbogbo ilẹ̀ rí bákan náà lójú mi. Lẹ́yìn náà, ó ki ọwọ́ bọ àpò rẹ̀. Nígbà tí ó sì máa fa ọwọ́ yọ, ó mú dígí tí wọ́n máa ń fi sí ojú, ó fi sí ojú mi. Ó tún wí fún mi kí n wo ilẹ̀, mo sì wò ó. Nígbà yìí, mo rí gbogbo ayé porogodo. Mo sì wí fún un pé gbogbo ayé ni mo rí. Ó sì wá bi mí ní gbólóhùn ọ̀rọ̀ kan báyìí. Ó ní, ìwọ ọmọ mi, ǹjẹ́ nǹkan lè tóbi tó báyìí kí ó má ní alákòóso? Èmi náà dáhùn, mo ní, àgbẹ̀dọ̀, nǹkan kò lè tó bí irú èyí kí ó wà ní àìní alákòóso. Ó sì tún bi mí síwájú sí i. Ó ní, ǹjẹ́ bí ayé yìí bá ní alákòóso, ta ni alákòóso rẹ̀? Èmi náà sì tún fèsì, mo ní, Olódùmarè ni alákòóso ayé. Ó wá tún rẹ́rìn-ín. Ó dáhùn, ó wí báyìí pé, máa lọ, má ṣe gbàgbé èyí tí o sọ fún mi nì, fi í sí ọkàn títí ọjọ́ ayé rẹ̀. Nígbà tí ó wí báyìí tán, ó gbé mi fò padà wá sí ilẹ̀, ó sì fi mí sílẹ̀. Ó kí mi pé ó dìgbò ó ṣe, ó sì ń lọ.
ó ń kí mi bí ó ti ń lọ bẹ́ẹ̀ ni èmi náà ń dá a lóhùn mo dá a lóhùn títí mo fi jí. ó dìgbà ó dàbọ̀ ó dìgbà ó dàbọ̀ ó dìgbà ó dàbọ̀ ó dàbọ̀. nígbà tí mo jí tán tí mo rí i pé àlá ni mo lá ẹ̀rù bà mí púpọ̀ ṣùgbọ́n n kò tún gbúrò ọkùnrin náà ní ojú àlá mọ́ títí fi di ọdún kẹta. nígbà tí ó di ọdún kẹta lẹ́yìn èyí mo tún sùn mo rí i lójú àlá mo rí i bí mo ti rí i ní ìṣáájú ó sì tún gbé mi léjìká ó ń gbé mi lọ. nígbà tí ó dé ibi òfurufú ìjọ́sí kò dúró nígbà tí ó sì túbọ̀ fò sí i ó dé ibi ìmọ́lẹ̀ ńlá kan báyìí bí mo sì ti tẹjú mọ́ ìmọ́lẹ̀ náà ni mo rí i tí ó yí padà tí ó di ilé kan. ọkùnrin náà tún gbé mi wọ inú ilé tí ń bẹ ní òfurufú náà lọ. nígbà tí mo wọ inú rẹ̀ mo rí i pé góòlù ni wọ́n fi ṣe ilẹ̀ ibẹ̀ pátápátá ẹ̀rù sì bà mí àti fi ẹsẹ̀ tẹ ilẹ̀ inú ilé náà ṣùgbọ́n ẹni tí ó gbé mi wọ ibẹ̀ wí fún mi kí n máa rìn bí mo bá ti fẹ́ èmi náà sì ń ṣe bẹ́ẹ̀. lẹ́yìn èyí ó mú mi wọ iyàrá kan nínú ilé náà lọ. nígbà tí mo dé ọ̀hún ó ṣí fèrèsé ibẹ̀ ó sì mú mi lọ sí ibi ọ̀kan nínú àwọn fèrèsé wọ̀nyí ó ní kí n yọ ojú sí ìta èmi náà sì ṣe bẹ́ẹ̀. nígbà tí mo ṣe bẹ́ẹ̀ mo rí odò ṣíṣàn kan ní ìsàlẹ̀ ibẹ̀ kò sì dàbí ẹni pé ó jìnnà sí mi tó bí mo ti ní ìrètí. ọkùnrin náà sì bi mí bí mo bá mọ ibi tí odò náà wà mo wí fún un pé n kò mọ̀ ọ́. lẹ́yìn náà ó sọ fún mi pé ilé ayé ni. ó yà mí lẹ́nu púpọ̀ pé ayé súnmọ́ wa níbi tí a wà náà tó bẹ́ẹ̀ nítorí a ti fò jìnnà púpọ̀ jù lójú mi. ọkùnrin náà wá tún sọ fún mi pé kí n máa wo omi tí mo rí nì àti wípé kí n ṣe àkíyèsí ohun gbogbo tí mo bá rí. èmi náà sì tẹjú mọ́ ilẹ̀ òun jáde kúrò nínú iyàrá náà ó ti ilẹ̀kùn mọ́ mi sínú ilé ó bá ibòmíràn lọ. kò pẹ́ púpọ̀ tí mò ń wo ilẹ̀ báyìí tí mo rí ọkùnrin arúgbó kan tí ó wá láti wẹ̀ létí odò náà ó gbé àpò owó kan lọ́wọ́ nígbà tí ó wẹ̀ tán ó lọ ó gbàgbé àpò owó náà sílẹ̀. nígbà tí ó ṣe ìnàkí kan jáde nínú igbó ó tú àpò owó náà ó bẹ̀rẹ̀ sí í fọ́n owó inú rẹ̀ dànù. nígbà tí ó fọ́n díẹ̀ dànù nínú owó náà ó fi ìyókù sílẹ̀ ó bá inú igbó lọ. nígbà tí ó lọ tán ọkùnrin kan wá láti wẹ̀. nígbà tí ó dé odò ó rí owó tí ó ṣẹ́kù sínú àpò ó gbé e ó sá lọ. bí ó ti lọ tán ni arúgbó kan wá wẹ̀ ní odò náà. ibi tí ó sì ti ń wẹ̀ ni ẹni tí ó kọ́ gbé owó náà wá tí ó gbàgbé rẹ̀ dé pẹ̀lú ìbọn. ó rí arúgbó tí ó ń wẹ̀ ó béèrè owó lọ́wọ́ rẹ̀. onítọ̀hún sì wí fún un pé òun kò rí nǹkan tí ó jẹ́ owó nígbà tí òun dé odò. ọkùnrin yìí kò gbà á gbọ́ ó ní irọ́ ni wéré ó yìnbọn lù ú. ó bá tirẹ̀ lọ. lẹ́yìn èyí n kò rí ẹlòmíràn mọ́. kò sì pẹ́ púpọ̀ náà tí ẹni tí ó mú mi wọ iyàrá ṣí ilẹ̀kùn lẹ́yìn mi tí ó wọlé dé. ó bi mí léèrè wípé kí n sọ nǹkan tí ojú mi rí létí odò náà.
mo sì sọ gbogbo rẹ̀ pátápátá fún un. lẹ́yìn èyí ó wá ṣe ìbéèrè kan báyìí. ó ní. dá ẹjọ́ náà, ta ní jẹ̀bi nínú gbogbo àwọn tí ó wá sí etí odò nì? mo gbìyànjú láti dá ẹjọ́ náà ṣùgbọ́n ó ní n kò dáa dáadáa. ó dáhùn ó ní. ìwọ ọmọkùnrin, àwa márìdí ní iṣẹ́ ọwọ́ Olódùmarè. ènìyàn kì í rí gbòǹgbò òkúta, a kò lè rí ìdí ẹlẹ́dàá ẹni. ènìyàn kò lè mọ bí òde ọ̀run ti ṣe bẹ̀rẹ̀. ọmọ aráyé kò lágbára èyí ni. àwọn ọmọ aráyé ń ríran bàìbàì nínú àwòjíjí. àlá wà lágbèdè méjì ayé òun ọ̀run. kò sí ẹni tí ó jẹ̀bi nínú àwọn tí ìwọ rí létí odò wọn ni. ẹni tí ó gbé owó wá etí odò kì í ṣe owó rẹ̀ ní. ó jí owó náà ní. ìnàkí tí ó jáde látinú igbó tí ó bẹ̀rẹ̀ sí í fọ́n owó dànù. owó tí ó jẹ́ owó àìṣòdodo nínú owó náà ni ó fọ́n dànù tí ìwọ rí ní. ọkùnrin tí ó wá sí etí odò tí ó rí ìyókù owó náà gbé, bàbá ńlá bàbá rẹ̀ ni ó ní owó yìí ní ìbẹ̀rẹ̀ pátápátá. wọ́n sì ti bẹ̀rẹ̀ sí í fi owó náà ṣòwò láti ọmọ dé ọmọ. ọkùnrin tí ó wá wẹ̀ ní odò tí ẹni tí ó jí owó wá pa, bàbá ìyá ńlá rẹ̀ ló pa ìyá bàbá ńlá olè láìṣẹ̀. Olódùmarè a sì máa bẹ́ẹ̀ ṣe bàbá wò lára ọmọ. a tún máa san oore bàbá fún ọmọ pẹ̀lú. èrè olúkúlùkù ń bẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. ènìyàn kò lè ṣiṣẹ́ ibi kí ó jèrè nǹkan rere. ẹni tí ó gbin ìbò ìkà, orí ọmọ rẹ̀ ni ó gbìn lé. nítorí orí àwùjẹ ni àwùjẹ fi gbẹ́ ilẹ̀ jáde. orí òkìtì ọ̀gán ni òkìtì ọ̀gán ń jì nílé. ẹni tí ó bá ṣe ibi ni ibi máa ń lépa. nítorí náà kí o fi ohun tí ìwọ rí sí góńgó orí ẹ̀mí rẹ, kí o sì máa lò ó bí òṣùwọ̀n tí ìwọ yóò máa fi wọn ìwà rẹ wò níwọ̀n ìgbà tí ìwọ bá ń bẹ ní orí ilẹ̀ ayé. báyìí ni ọkùnrin náà sọ. lẹ́yìn èyí ó gbé mi lé èjìká rẹ̀ bíi ti máa ṣe, ó sì tún fò lọ. ó gbé mi títí ó fi dé orí ilẹ̀ ayé. lẹ́yìn náà ó sọ̀ mí kalẹ̀ ní èjìká rẹ̀, ó fi ọwọ́ bà mí lórí, ó sì ń fẹ́ lọ. ṣùgbọ́n n kò fẹ́ kí ó lọ mọ́. mo ti bẹ̀rẹ̀ sí í fẹ́ràn rẹ̀. ṣùgbọ́n bí mo fẹ́ bí mo kọ̀, ó ní láti fi mí sílẹ̀ ni. ojú ro mí gan-an nígbà tí ó máa lọ. ó sì tù mí lójú. ó ní òun ó tún wá máa rí mi lẹ́yìn náà. ó ń fò lọ. ó sì bẹ̀rẹ̀ sí í kí mi bí ó ti ń lọ. ó ń wí pé. pẹ̀lẹ́ o ọmọ mi, pẹ̀lẹ́ o. kí bàbá rẹ àti ìyá rẹ pẹ̀lú. sì kí àwọn àbúrò rẹ àti pàápàá àwọn ọmọ ìyá rẹ wọ́n ni tí wọ́n dúró lé góńgó orí ẹ̀mí rẹ. pẹ̀lẹ́ o ọmọ mi, pẹ̀lẹ́ o. kí bàbá rẹ àti ìyá rẹ pẹ̀lú. pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́ o ọmọ mi, pẹ̀lẹ́ o. bí ó ti ń kí mi bẹ́ẹ̀ ni èmi náà ń dáhùn. mo dáhùn títí ó fi di pé mo jí. ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀. àlá náà sì dàbí ojú ayé lójú mi.
Ìrèké Oníbùdó. Ìrèké Oníbùdó. Dídí o.